ni. Ó ní wọ́n máa fa àpọ́nlé ìyá òun tó fi òun lọ́mọ. Apeke Ajitoni ọmọ ọdún mẹ́kọ̀ọ́ nísàlẹ̀ ẹ̀ka mọ́ gbọ́rọ̀ ẹnu mi dáadọ́ ọmọ ló rán mi wá bí. Oúnjẹ ọmọ lòún jẹ, ó sì ti ṣe jìyà, ó sì ti ṣe jìyà lórí ọmọ. Dandan ni kò jọrọ̀, dandan ni kò jọrọ̀, dandan ni kò jọrọ̀, dandan ni kò jọrọ̀, dandan ni kò jọrọ̀ abiyamọ. Apeke dandan ni kò jọrọ̀ lọ́dọ̀ ọmọ ló rán mi wá bí. Ọmọ rẹ lónìí máa bọ̀ lónìí yìí kí n wá mọ́ kí ọ. Orí rẹ̀mí lẹ́kún Àdùkẹ́ lónìí máa bọ̀ kí n wá mọ́ kí ọ. Ó ní ìyá mi ṣe iyebíye. Àdùkẹ́ ní ìyá mi ṣe iyebíye. Ojú wúrà lọ abiyamọ ni lọ́jọ́ ògúnlé abiyamọ ni tí dúró tọmọ mọ́ gbọ́. Ó ní iṣẹ́ abiyamọ ó ti bẹ̀rẹ̀ láti inú oyún. Ìyá mi tó tọ́ mi tó wò mí tó tọ́jú mi láti inú oyún. Ìyá mi Apeke iṣẹ́ ọmọ ó ti bẹ̀rẹ̀ láti inú oyún. Ṣé ìjà ó jẹ́ padà lọ́nà òfun ni ká sọ ni? Àbí ọjọ́ tí abiyamọ fẹ́ gbẹ́sùn kọ́mọ ó lè wáyé? Ọjọ́ ara ń ro mí, ọjọ́ ẹ̀yìn ń ro mí, ọjọ́ ẹsẹ̀ ń ro mí. Àbọ́jọ́ tàbí àmọ́ tí ẹ lè sọ pàtó bí ṣeéṣe ni ká sọ ni. Tó fi wá dọ́jọ́ ìkúnlẹ̀ tí ọmọ ń bọ̀ wálé ayé. Ìyá mi Apeke ọ̀rọ̀ yín tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Abiyamọ ni ọ́, abiyamọ abọ̀ jágbọ́rọ̀ gbọ́rọ̀. Abiyamọ tí fẹ́ rere fọ́mọ ọmọ rẹ Àdùkẹ́. Ó ní ìyá mi tọ́ ni. Ìyá mi tọ́ mi ọ̀gẹ̀ mi ó tún wá bá ń tọ́jú àwọn ọmọ mi. Ó ní òun mọ rírì ó dúpẹ́. Ó ní òun mọ rírì ó dúpẹ́. Ó ní òun mọ rírì, òun mọ rírì, òun mọ rírì, òun mọ rírì ó dúpẹ́. Ọmọ rẹ mọ rírì ó dúpẹ́. Ìyá mi Apeke abiyamọ ni. Ó ní ẹ bá ń kí ìyá mi ẹ bá ń kí àdúrà gbogbo gbà. Bí ìyá mi máa ń gbọ́ Apeke máa gbọ́rọ̀ wẹnu mi. Ó ní bọ́mọ ò bá jẹ ìyá ò lè jẹ, bọ́mọ ò bá mu ìyá ò lè mu. Ó ní bí ọmọ ò bá sùn ìyá ò lè sùn. Ní abiyamọ ni ọ́, abiyamọ abọ̀jà gbọ́rọ̀, abiyamọ abọ̀jà gbọ́rọ̀. Ó ní mo dúpẹ́ títọ́, mo dúpẹ́ jíjẹ, mo dúpẹ́ àdúrà gbogbo gbà. Ó ní ìyá mi ṣe púpọ̀, ìyá mi ṣe púpọ̀, ìyá mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ó ní gbogbo ọ̀rọ̀ tí pọ́ lẹ́rìn yẹ Ẹlẹ́dùmarè oníjó pa ọ́ lẹ́kùn. Ọlọ́pàá ẹ láyé ojú rẹ̀ mi. Ó ní ó mọ̀ jẹun ọmọ nínú owó, nínú ọlá, nínú aláfẹ́ àbẹ̀kú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ó lò ní tọ́náwó sàárè wọ́mọ. Ó ní gbogbo ọ̀rọ̀ tí pa ọ́ lẹ́rìn yẹ Ẹlẹ́dùmarè oníjó pa ọ́ lẹ́kùn. Ó ní kó gbọ́ bí olúgbógbó ti gbọ́. Ó ní níjọ́ ẹ̀yọ́ ọmọ wọn nífẹ̀ẹ́ lomi ìṣe ọ́. Ó ní níjọ́ ẹ̀yọ́ ọmọ wọn nífẹ̀ẹ́ lomi ìrọ́pò rẹ̀ Àdùkẹ́. Ó ní abiyamọ ni ìyá mi, abiyamọ ni tí wọ́n fi tọrọ. Ó ní bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je Apeke. Ó ní bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je Apeke yeye mi ní òtún mi bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je Apeke yeye mi ní òtún mi bí. Àdùkẹ́ ni mo wí fún ọ. Ó ní bí mo bá wáyé nígbà ẹgbẹ̀jọ Apeke yeye mi ní òtún mi bí. Ó ní torí Apeke mi ju ojú wúrà lọ. Abiyamọ tí wọ́n fi ṣe àdúrà o abiyamọ ni. Abiyamọ tó ti ṣàjìyà kọ́mọ lè là, kọ́mọ lè ṣeré nínú ayé ni. Ó ní gbogbo ọ̀rọ̀ tí ń pọ́ lẹ́rìn kò ní pa ọ́ lẹ́kùn. Oúnjẹ ọmọ lòún jẹ kò ní di ìkorò lágbára Olódùmarè ọba. Ó wá ní ìyálé bàbá rẹ̀, ó ní ìyálé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìyá Olúwaṣeyẹ ọmọ rẹ̀ rẹ̀mí lẹ́kún ní ìyálé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Apeke Ajitoni máa gbọ́rọ̀ wẹnu mi
Ìbàdàn ọmọ adúbẹ́gọ̀ nísàlẹ̀ àká ọmọ ajíbẹ́sìn Olúyọ̀lé ni ọ́ ọmọ àjòrọ̀sùn àgbẹ̀kẹ́kẹ́ ní sọ nílé bàbá rẹ̀ lọ. ẹ̀rọ kí ló jẹ́ sùn lánàá ní ẹ̀rọ ṣèké àgbà kí ni wọ́n fi jọ òkúta ọmọ ọgbọ́n Ìbàdàn mọ́jàmọ́jà tí bàbá yín ṣe tí wọ́n kára wájú lẹ́rú Àpèkẹ́ ọmọ adúbẹ́gọ̀ Ìbàdàn yìí ní dákan dùkan bẹ̀rẹ̀ lójú ogun ọmọ agbọ́n sásá ogun mọ́sàárá ni wọ́n kì í yín. Ìbàdàn ni wọ́n mọ̀ láyípo torí wọ́n bá mọ̀lé wa wọn ò lè mà wàdá wa wọ́n bá mà wàdá wa wọn ò lè mà yínìké wa Olúyọ̀lé ọmọ àjòrọ̀sùn ọgbọ́n òkọ́ Ìbàdàn rí ọmọ adúbẹ́gọ̀ olórí ológun ní bàbá wa ṣe Àpèkẹ́ Ajitoni mọ̀ gbọ́ ọmọ tó ní wá mọ̀ yọ sí ó ní ẹni àyẹ́sí ni ọ́ ó ní gèlè àpọ́nlé ń bẹ lórí rẹ̀ bàtà àpọ́nlé ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ o ìyá tó jẹ́ fún mi pọ̀ ẹ bá ń kíyà mi ó ní Olúyọ̀lé ni ó máa jòrọ̀sùn Olúyọ̀lé ni ó máa jẹ ìgbín yóò fi ìkàrà fọ́rí mu ọmọdé kan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun òtẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù Ìbàdàn mọ́jàmọ́jà tí bàbá yín ṣe tí wọ́n kára wájú lẹ́rú Ìbàdàn lú òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹ̀rí lójú ogun nínú ilé bàbá rẹ̀ ni mọ́dé Apeke Ajitoni ọmọ Adùnwọlá ọmọ Àdìgún mọ́ gbọ́rọ̀ òwẹ́nu mi bí bá ń yapa mọ́ gbọ́ Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ ẹ̀ kára wájú lẹ́rú mọ́ gbọ́ Ìjẹ̀ṣà Òṣùrè ọmọ nílẹ̀ Òbí ilé mọ̀mọ́ rẹ̀ abiyamọ ni Apeke bí ààrẹ sábíamọ bẹ́ẹ̀ ìwọ náà wọ́n tún wá sábíamọ ọmọ bá mọ nínú rẹ lónìí wọ́n mọ kí ọ jẹ́ńbọ́ délé mọ̀mọ́ rẹ ọmọ Adùnwọlá ọmọ Àdìgún Apeke ọmọ Ìjẹ̀ṣà Òṣùrè ọmọ wániyọ ọmọ Òbòkun ọgá kẹkẹ aṣọ bàbá yín lóde gbájú ẹ gọdọ tiẹmí nítòdé Ìjẹ̀ṣà mọdù apá ànàdà ọmọ agbọdọpọrọ ni mo yẹ dẹẹdẹ ẹlòmí irọ́ lókìtì ẹfọn ọmọ Adùnwọlá wọn ò ní kàgbàjìsà wọn ò ní kàgbàjìsà kí mọ́mọ́ gbòbí tó gbójú káká nílé tẹ́nigbọ́lá Ìjẹ̀ṣà gbọ́ tí kalẹ̀ mọ́ bẹ́ẹ̀rì ọ̀wẹ́ ọmọ arọ́dọ̀ ọ̀dẹ́gún yẹn jẹ́ Apeke ọmọ Adùnwọlá ọmọ arọ́dọ̀ ọ̀dẹ́gún yẹn jẹ́ dẹ́ẹ̀dẹ́ ẹlòmí irọ́ lókìtì ẹ̀fọn ilé ọmọ olóbì kan ọwọ́wọ́ tìrìwọ́ ọmọ olóbì kan ọ̀wọ̀wọ́ tìrìwọ́ obì tó bá fẹ́ tẹ́ ni a máa wọ̀ sápò.